àṣà o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Àwọn làlàṣà tára yòókù ń kọ́. Àwọn làlàṣà tára yòókù ń dá o. Yorùbá káre pẹ̀lú àṣà o. Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ kóòtù òjíire. Ọ̀rọ̀ àná la fẹ́ gbé yẹ̀wò lónìí. Òwe tá a fẹ́ wò lónìí ó ní òwe tó sọ wípé bí ọmọ ṣe rí la ṣe ń ṣàna ẹ̀. Ìtàn kan ló fa òwe yìí. Ọ̀rẹ́ méjì ni wọ́n ń lọ sóde, wọ́n gun ẹṣin. Wọ́n wá ń kọjá lọ, wọ́n dé ìlú kan. Ọ̀rẹ́ àkọ́kọ́ wá ń sọ fún ìkejì pé ilé tá a fẹ́ dé níwájú yìí o, ilé àwọn àna mi ni, ṣùgbọ́n a ní dúró. Ìgbà tí wọ́n dé wájú ilé yìí, ọ̀rẹ́ àkọ́kọ́ nawọ́, ó juwọ́ sí àwọn àna ẹ̀ tí wọ́n wà níwájú ta. Ó dẹ̀ kí wọn pé ẹ má bínú, mi bá dúró kí n kí yín o, ẹranko yìí ni ò jẹ́ ń dúró o. Wọ́n ń lọ. Wọ́n tó jáde nínú ìlú yẹn, wọ́n dé ilé àna míì ti ọ̀rẹ́ àkọ́kọ́ yìí. Wọ́n tó débẹ̀, ó kù kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí wọ́n débẹ̀. Ó wá bẹ ọ̀rẹ́ ẹ̀ pé jọ̀ọ́, mo fẹ́ ká dúró kí n kí àwọn àna mi. Wọ́n dúró níwájú ilé yìí, wọ́n sọ̀kalẹ̀ lórí ẹṣin. Wọ́n lọ bá àwọn àna. Àwọn àna ṣe wọ́n lálejò. Àti wọ́n ń lọ, wọ́n fún àwọn àna lówó. Wọ́n béèrè ilé ńkọ́, ọ̀nà ńkọ́. Ìgbà tó wá kúrò ńbẹ̀, ọ̀rẹ́ kejì wá ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ àkọ́kọ́ pé ṣe bí ẹranko tí ò jẹ́ ó dúró ní ilé àna àkọ́kọ́, òun náà ló jẹ́ kó dúró ń bì. Ló wá ní òwe ni mo fi ọ̀rọ̀ yẹn pa fún wọn. Ilé àna àkọ́kọ́ tí mi ò ti dúró, ìwà tí ọmọ wọn ń hù sí mi, òun ló jẹ́ kí ìwà tí ó ń hù sí mi, irú nǹkan tó yẹ kí n ṣe fáwọn òbí ẹ̀ bó ṣe yẹ kí n kí wọn ni mo kí wọn yìí. Ṣùgbọ́n eléyìí tá a dúró yìí, ìwà tó ń hù sí mi ló jẹ́ kí n dúró ká kí wọn bẹ́ẹ̀. Òun ni Yorùbá fi sọ wípé kẹ́ ẹ tó gbowó orí àwẹ̀rò, ẹ gbà wà ká ọwọ́ ẹ̀, kẹ́ ẹ má bàa tẹ́ lọ́wọ́ alárinà. Owó yìí túmọ̀ sí wípé bí ọmọ bá ṣe rí, òun ni ó mú ìyárí báni tàbí òdì kejì ẹ̀ láti ṣe sí àwọn òbí ẹ̀. Ọmọ tí a rí àwọn òbí ẹ̀ tá à ń ṣe dáadáa sí wọn, kì í ṣe pé inú wa ló dáa, ìwà tí ọmọ ń hù ni. Ọmọ tá a sì rí àwọn òbí ẹ̀ tá à ná ní wọn, ọmọ tí wọ́n fún wa tó jẹ́ ìyàwó, òun náà ò hùwà dáadáa ni. Torí ìdí èyí, kẹ́ ẹ tó gbowó orí àwẹ̀rò, ẹ gbà wà ká ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa bí wọ́n ó ṣe lè ṣe àṣeyẹ àti àṣeyege nílé ọkọ. Á dára fún wa o. Ire kàbìtì.